Mama ti efesun kan ni. Bẹni sir. Awon ni. Bẹni sir. Oko yin. Bẹni sir. Omo nada. O wa leyin be. Okay. Mi lo se ma se e to ba fe mu nkan. Ni to ba mu tan lo ma mo ni abo mo wu o ko mu nkan. So. Okay, wo ni. Bere bere. Okay, wo ni kin mara. Ba lo se wa ma npada ba do bi po ju nkan. Tun ba ti tunjun ba ya se na ma kan ba kini en lowo ni. Ba kan ba ti so pe ta lo ni. So pe mi lo. Okay. Okay. Just leave this. Alaye unikaluku meti neti ti elara kokoro alate ton tateni owo alate ton tateni tete popo abonde loru alaye unikaluku e kalesa e soro si kini dada e kalesa sey na mo ko mo yin ti awon kan ba be ni sir se lati kekere ni abi o kan se lo lojiji ni eh ko se ni pe gba to wa ni kekere ko ni omo kekere bi melo ka ko ise be tele bo pa to dagba soke die na lo bere ko ma se kan orisirisi pe ko mu nkan ko ti rodo ya inu gbe tele ni ikirun ko mo mu nkan ton si gbe fe o ma kirun ni o me mesile ni wa mesile ba kirun ni mama ngbe iyawo yin ni mama yin mi won fi se won leyin na de confirm en bi e lo se looto ni eh nkan se ni pe gba to wa to so fun mi o ni mama ni so pe won ri nbe o mo de wa gbon gan leyin ajo asodo iya pe iya o nkan bayi ni agbo a fi pamọ fun won mo so pe gbo bi tan lo pe omo yin je kan won se pe owo yin ni won ba nbe gbo bo le se je iya na de ni iya na so pe awon o mo pa o pe wa jọ na te yen o pe ibi ta ba fe ma won lo ke mo lo pe nkan ta ba fe se si kan se si pe awon la won bi baba e awon le so pe ko lo ma jale eh bo musa tenu mo pe kini mo pa e now a fi wa se de bi ni ale ke se pe yin na lo bi kan te lo confirm e pe bi aja ni ara okay bo ya wo yin ni awon mo logo kini so nko awon logo le kan won ni awon mo logo pe won se fe pa won tan ta ni pa won mama mama to joko beni sir ta wo lo so ba ibi ti mo tin lo kakiri ti ngba ti mo tojo mo mi mo lo si port novo won pe be ni adasu village okay kini mo be so ngba ti mo ti sare kakiri elomina tuntun so fun mi jebu illusion because mo ti sare gan ti mo ti ta property mi gan o di 3 bedroom flat mi ti lo si to pe gbogbo awon amotekun awon pc omi awon olopa ido gbogbo won na mo mi ti mo se sare kakiri mo ri opc to wa lo ni baba e try for me ta sare go bo papa sibe na the same thing ni ka ya toko yan ojo gbe ni lati igba ti mo tin bi omo ele mi ati ti depart okay to pe igba ti mo bi ile wa ni mo bi si fun elu de ni ki mo ni wa mu mi kuro le awon mo mi de wa mu mi okay. So mo de mo mo mi lo so ngba ti o de respond gbogbo lo fun mo mi pe ko ma ba toju e kino se live mi o tu pada wa pe tomo yen ba wa lo mo mi ohun o ma ku pe ki mo mi bi je ki n wa gbe mo de lo gbo mo yen lati gba yen ko de respond mi de bi mo de toju nkan mi o ta fi ni ba mo ba lo do mo mi yen o ma ku eh nkan se ni pe okay eh ngba pe omo pe omo kekere ni ba ta fi fi lo si kere okay. Ko je pe iya ti o bi ko to understand mama e mo wa gbo oro ti won so yi o si re ba kan lare sir mo ni a be wa gbo oro to bi re so yi mo ngo mi o ma ni pe omo to tori mi se leyin ola emi mo bi babe omo lo je fun mi mi o ma pe o mo ma pe e mo pe rara be ni sir mi o mo pe igba to bere o le jija na lo wa gbe wa ki omo odun kan lo wa gbe ni odo mi ngbo ka odun kan lo wa gbe kuro titi to si fi di omo odun 12 lo n jale pe ko rele baba o rele baba lo gbe wa o de wa n pe mi bo lo omo ya ti se so se ko omo yin se o se ba kan mo lo n se o se olodo wa gbe nkan lo de wa gbe ati igba to de ti wa gbe mi o mo bi ti tan ya si mo inisa ti mo mo si mo po yi inisa nana ti kokan ti ko lo jeta
ibi teni ti mama yan gba to mo wa ku wa lo gbo mo wa ba mi ni kirun ko to di ko gangan wa wa gbe ke ibi teni mama yan ni o mo pa tan pe omo ologo won ku o ni o mo pe e sa omo ologo kan ku lodo lo to lodo yin ni oko baba omo awon ologo kan ku lodo yin lo to nkan to se ni pe lo to awon egbon egbon mi na won sale si den abro na ta se je ni ya ri baba do you trust him mama eh awon lo bi mi right de iru nkan ba mi de ah jo gbe ni je ke so mi kan mo kan kru kan ba e mo won lowo bo mo da se so pe de de pe nkan ba nkan ba lo won gbo eh oludu mi takuwa ibi ta ba fe gbe won lo je ka ma lo bo se lo lawo ni bo se lo lugun ni awon lo bi mi lo to bo mi le back won won ka ti mo so mi ya bo lo se je ya wo gbo to lo o o ni no ba nbe o eh a le te mo le ti pe kan soro ba pe o ma pa e kan so na ni le ma jo lorun ati yan ojo na mo a jo mo gbo lo ma si mo gbo na le soro to so mo bibi inu mi na tan sa lai si mi o ma npe mi o ma npe o e mo npa e fa kan be ni sa n to pa mo han soju olodum mi o ma npe ati ki won na ti gbe yin wa bayi be ni sa gbogbo bi ti e lo yen ijebu inisan yen se si mabe be ni sa mo se le trace be tele mo ni contact won gbogbo bi si mo lo even Ghana ni koko bi ti mo ni contact won bo ngba ton ji phone mi ni mi re contact koko mo gbogbo bi si mo lo patapata ko si bi ti mi ni contact won ti mo ni dani igba ti mo lo sise ti mo se last ni ijebu lesion baba yen ni o ma gba 70,000 I gave him ojo keji to ta wole se yen ni mama pe mi bo se pe mi bo kon wo pe strange number ta lo ni bo se pick mo pick on wa ni awon ise mi ma won mo ni ta lo soro hun ni ya bi odun ni ya bi odun ya bu kola ni kin mo koko shock bi lati how many years eh bi odun kon awon fe bere ni mo lo wa won de cut fun mo de sare pe baba yen pada immediately pe daddy mo ri nkan bayi won ba ni ki ma wori pe awon ma tele mi lo sibe to ba ya e but won ti re kon fe tu omo yen sile won lo je kan pe mi won resign mi de soro ngba to le mo pe won mama kini mo se fun yin won ni ko sese ki lo mo mi se fun yin won ni ko sese mo ni o kan de mama wu yin ojo kan wa ti mo ti to iku fun ori le instead ki ma se si komo yen kukuku mo de pe won mama iku ya je si lo won ma no to ma daku ni ojo kan wa police station idolo ti laju lojo keji lori memory card mo ni e si ti poju mama to ba ye pe iku ni e kuku je kuku le ko na e si poju fun mi dj ni to ba play bi ko won ma like e gbogbo omi ido eleso bakatari won mo dada o ni play ton be ko ye pe bata won lo ma je ko mo ma no la no daku ni gba to fun mama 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 you know se se gbiyanju gege bi agbalagba church la mo lo baba baba be baba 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 re o wa nle lo mo lo si church ti a nlo gbogbo to ba hu wa bayen tan ma gbadura asiko gba yen na ni ya re pe mi mo lohun baba agba won wa ni church o tan fi si igbele o oye gbogbo yen na kuku ye omo o na wa nbi lo mo lo si church baba lojo ko ti emi a ma danu nje ti n lo gbo nje fun won ni church gba ti o si change iwa re iya re lo wa mu kan ma ba se e fura ko ma da won kan na fi e fi ma da yin ramu o ye olorun daddy ba ta pe an ri mi aworan mi ni won gbe wo ki se mi ki se mi o iya re na do kan lo lo lodo mi ko kuku ri mi ni bi kankan ju church ta jo n lo lo na ni mi o mo pe o han so lo mama ibi ti won ti ni won mi eyin ni e ta ba ni esun be se lo ma lo daddy ma lo daddy ki jesu o sa na mi eru ti se temi kan mo dile mi edide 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 ye kokoro late tun ta temi owu alate to
sun ta tele tete gbogbo abonde na mo rati o ma yi te wa njo west to lo ki le so ko sele oko mi mu ori mi to lelewo lo ko da wa laale aburo re wa o ba mi gbowo kan ni bi 750 te so poko yi mu ori yi be ni o ba mi te lo yo ni bi ilamu bi compu o ba mi gba owo kan jade ni ibi se won 50,000 won ni ki mo san laji awon ba mi san ilaji as lora fifth as alara fridge aburo re na lo wa aburo e si wa o wa gbe owo mi gba tara fridge mo ntaja mi o ta buro won si wa ti mo wa mu owo mi mo so pe da owo e yo pe mi ni san owo mi o ana mo mi jade ibi ti a lo won so fun mi pe won so pe osun di osan ni mi o ku mo be lo londa won ni alejo lo wa mi wa lana mo ni emi bayi bebe won ni mi o si me to mu owo mi kan dara mi la mu ejo no de no fa aro je lo ni e te fe jo esun ti de seyin lesun rojo loni ni e wa so ti super story a kuro nbe kuro nbe mi o fe jo ojo ti lo papapa ka de mo npa se en to mu ori yin ni abi be e si tun fe gba owo yin pada abi abe ti gba e soro ko fun mi lowo mi pada 50,000 abi 50,000 to mu ti mo san lo ko fun mi pada ko ngba mo so pe taburo re mo wo mi e ka le mo e ka le sa mi pada e jare alaje e ba sun mo microphone yan so e ta le se eyin lo ko won mi ni lo ko re nigba kan nigba kan okay pa ku lo do yin sin to gba o 2019 September 10 jo Tuesday ni 2019 odun meta ni jo Tuesday lo bo si okay kin e wa fi won won se emi o mo re o nigba ti ba se bere nigba mo lo ba yawo ni bank lo do wa se ti yin o se gba owo alora police ati gbogbo e by February 2017 la gba owo yen 2017 la gba owo yen so mo ko yen ran mo wa ni won wa nule won wa ji owo ohun lo nule asaju aju mo no da gba fo na pe o ba nbe ni tan ba do lo na nko o wa gbe o jade ro sidi kan mo n gbe do wa owo ni eni ti o mu owo o ro pe n fi se sin lo wa jade lo gba to de o gbe kankan wale bi bayi mo ba ba ka won ko re pe atun aka loruko tan pefa abomi dan loruko tan pe soda kini kan loruko tan pa aya je mo ni se ohun ti a fi wo ni se fun yin ni abi ogun mi atura ka lo ko tan pe mo ta atun aka loruko tan pe abomi dan loruko tan pe abomi dan loruko tan pe soda o mi o si wo lobo buda mo wa laje o wa dan mo ni se mo fi kini lo dada ko to mi mo tori ke se tan fi wo wo ni mo fun yin o ni en to ma ti pe se tan ko o bi se bi obe ko won adale ko won bo mesin ko won ko yin nso mo pe tun ma re ni pe omi to bi se pe omi kan yin sa ko ni boju won ni tun ma yan ni bi ojo o ba lo si odo ma mi o lo fejo mi sun ya ti wa se do aburo mi ko ni se o ye ye ni mo wo ma wa ni to fi mo fi nkan wa to mi ni ko mo wa a ma fi lo ko to lo so le ngba to wa se bi oju o lo le kan bi o se a lo odo pastor to se wa won wa sale gba yin ti a fi wo ko ni mo se fun o ni o tori e meta won ni lo ni fe lo kun o ba ti e da eni mo kinu a eni to se kinu fun o lo ni mo ni ke so le to du wo lo wa ku adodo re lo je ko gbe e bi lo ngba mo ni fi nkan le ko mo wa to nda ni godo wa ni ni so ti wa ri bayi lo ba fi ni lo ti mo ba gba lodo wa o lo ni samo mo ni ko si wa la mo si ya ni 10,000 kan lati gba na we lo lo yen o je 60,000 to wa lo we o sa lo ni samo e mo emi o wa ba fi se to fi ti pe ana 2017 ni o wa lati gba to ti a lo kiri ni 2018 ni irin ese re lo ti di agbe pe o n se segesege ko se dede ni a kan dede jade lo o di agbe se ko to wole ijo kan awon ara ni ni wa ma so gbe won ni wa pe won so pe boya olokada kan ma gba to ti ma lo ni te mi ba lo ni ti ma ti ko ni se bayi to ni Nigeria bi se mo wa ti ma ti ko ni se gba ma kirun tan lale mo to ma wole mo se wa gbe won yi mo wa dohun ijo kan mo jade lo ma lo ya telai mo ba pe lori fun e lo ya mo mo fe run ta lo so ah e run se nte fun number e mo ni mo se ah we la tin ta bo se lo je eh mo le se wa se bi gba tin e mo ni mo ni mo ri te ko ja lo mo fe ma odo mo fe ri nla le ni ba la se le ra wa ni ah olohun dana lowo ni o mo le jade o mo wa wa be mo sa wo lo ba mo ni ni mo pe to se pe dana lo o sun ni ma de mo ni ma be si flash number yen o wa n court e o flash e won ko o wa pa mo ni kede to pa fun oni yen yi nti so ta le ni tin pe o si o pe wakati ma o ta le ni tin pe o oni madam e ja gba mi mo ro ina why you doing this o ya ja so ngba mo da mo ni o si wa bi ni pe ibi ti mo fi o si n bo nbe mo
mo n tori pe o ni kini mo ni ko ta fun yen mo number ti o n pe ti won ko ti ti ma so pe mo ni number o ba tan wa flash number yen o wa dun bi se bo ba o ba si dile o fun ko meji ipinle o ni kini ma binu o lohun ni se be mo o ha moju ko be yen ni 2018 that is 2018 lo tan bo wa di 2019 ti sele o sele gaga o sa ma gbogbo isi so o bi kin fija mo se wa yo bi se ayin na o bi ti fi ba o bi ni ja mi o se ri yi tojo ti dodo mi lati 2016 to ko n to n zati yen yo ba jari gba ti o wa gbe lo ba dan ni o won wa ta ti hun e da kun da de maraki o won ta ti to ai pe mi o ni ta ti re o to ba ni wa shuwa o se mi le kuran bura bo ba gbe kuran le ni to ba ko le to ni mo ta ti e go to wa ni kuran ko mo wa ni am ti o ba ri be o e mi ba ko je se mo mi ke do mo pa re lo sori won kuran na mo zo zo mi ba re na la e ta ko le to mi ta ti mo mu kai e bu tin be ninu kuran ko mo wa lo ni titi lele ti o ba ri be gbe le fe ba mi ko se pe ni mo wa lori won 2019 ko wa fe o ba gbe lo sori baba to je oko egbon mama re o lo fe jo mi so nbe awon pe mi won ni o mi wa fe jo pe won wa ta ti o nkan gboro so mama mo ba tun bura be pelu mekun o ba ne e ko bo si nisun nkan kan o se je mo si mo mo pe so ti mo pe mo ti mo gbe mi to ba je pe le to ni mo se ni ko ni se o awon ti mo ba se ah mo na da bi ti mo ba se ni yin lo mo so go yo ba ni o ko da ba so si waju ni o da mo ko ti ti e do rin ba o bi sa so mi fun le fi a di pe baba mi a n to mo fi se ko je fi o bura yin o a je pe n to sele yin o to ka bura si baba ba pe mi a boya ka ba yin pade mo ni baba e mo le pade e je n ka gbe mo do mo to de apa yin lobirin yi pelu gugun to di le mi loye awa ku lo lora ngba ti mi fi wa pada de nla o ti di eru ejo ai o ti park eru la lejo na ngba ku ti ni bi ti na o de aro ojo keje ni september 10 ye ijo tun se emi lo si mo si lo ki run ngba ti ma fi de o ti pe oni moto ni wa lati ri bi meji wa pade run la aro ojo na sa lo keru jade ni 2019 ye ati gba na lati ra mo ni bi mo wa ri ni ngba ti pe mi ni sa ni sile ni january 19 tani kan o tun wo lo sa li se ba ti na ri bo re se wa fe ba ti ri se ni gba ti mo ri pe te ri bo se ri emi o bi to ti fori jade agbon ah eni tori tight ni awo tele yin te ri yen le fi ni gbagbo pe okunrin ni se ni abi e confirm tawon bi kan mo confirm ni o lo mu ori mi o lo mu tight ni e pe ro ni ka fun mu se is all right is all right e pe ro ni se is all right e ori won ko emi o mu ori o na mo tun so ti ba mo le pelu tight ni ki to wa ninu kura mo wa lori ni ti o ba ri mi ni ba fe ba mi loruko je ke won lo mo ba mo ye pe ni le tele mi teje se ma fowo le ko pa to ba wa ja so pa mo ba nu le madam eyin ati won ko lejo ma agree bi ti mo ba bi ni e ma so ti ma ba won na won so nbi le ti confirm gbogbo bi ta nde ni gbogbo bi ta nde ti toju mi ta ba de bi ba n gbe oko yin ni ke lo ba ni ke lo tenu oko yin lo mu nkan bayi mo wa fi gba pe meji o mo ko bi ona melo ah koda mi ile ka mi ile ka mu ti de iki ebi ona le ne ni ene ta mi ile ka pe boya bi se mo be mo mo be ta ba si tele yin lo mo mo be ni soju ma yi won le so pe ma yin lo se yin lo to be ni mo mo be ke ti lo se medical check up mo ti lo se testi ah se mi ya mi lo duro mo ti lo se testi ko da testi ayewo eje meta mo se fun mi won de so ko ikan kan se mi ko si yan kanu eje mi a jo lo bi tan ti so pokunrin ni se o da mi loju ka jo lo e so mo so gbo bi tan de ko da mo fi gba ko meji ati nawo lowo ko si nkan kan ko si yan kan mo ko si yan mi wele mo so won da e so pe yin ko le nse o se o gbogbo ja ba mi ah ise de ife ya kin le mi ati o se dajo o se dajo ko se dajo ejide ayi mejeje ejide e be lo lu okay e duro de ni won bo e ma lo le tata gbogbo abonde lorun salaye onikanuku.